Hey, Baba, full of blessed memory. Baba da da lonorun. Baba fe re ilu oyinbo. Won fe lo simi ranpe ni ilu Ebo. Pali won wa diu. Ma gba o. Eko ti mo fe ko ko leni. Pali Baba diu, sugbon fi sa nbe lori e. Yo mo ya yin lenu pe ke saye isin. Won ma calculate time to ba wa lori pali ni isin ni a fi ma lu fisa. Bi won ba fe fun yan lodun mewa ko si nto kan won. O pali re oba lodun meji njo na o lo renew re ni o wa kibonu pali tutun. Pali Baba diu. Baba lo fun check up leko. Nigba won lo won so risirisi itan. Hey, ile awon idile lagbajare ile to wa lapo otun yin oko awon kini ni njohun o si pita be to fi deko nigba tutun bo nbadan o tun ranti awon alajose re jonjohun ara ti ade lakun ba ji Ola la aja fese han para. Ola ti ade labu. Penkele mesi. Ola ti. Ladoke Akintola of blessed memory. Ladoke Akintola. Omo kolo gwoma ale. Ladoke Akintola Iji olola ti sakeke Oke Akintola Iji olola ti baba E disenwa be jejeje olola ti wako demu Akintola omo kolu gwoma ale Oranti awon agba ti an tin lo daula abo Ada bi eni pe iku flasi baba Shugban baba oko biara si Emma wo akole. Kene won so pe ki baba o yale, baba ni ebi npa mi o. Igba o ku dede ti won o gori bridge ile won. Won wa pe alaja. Alaja e ba nro mo lale, ebi ti npa mi bayi. A fe sare de gate ati dele. A wo lowo an wa, won salaye. Ambo ni isin. A fe sare de gate. Eh kini pali mi immigration ni ma bo lo seyin. Won ti pe mi bi e meji. Baba ba gba be lo. Baba joko n ba awon eyan sawada. O ya foto akoko. Won ya foto e keji. Nibi ti an ti n teka ni an ti n lo ile si. That was the end of Adedibu. Adedibu. Omo ya olobi loja aba. Won gbedugbedugbe ko jeje be o baba ti gbogbo eyan woju re. Ah, eyin, eni to fe du gomina en to fe du nkan kan baba ngo gbodo ku o. Won ro se o di usage. Aisan lowo ka wo kaku the best of the best intensive care won gbe baba lo be ai dokita ni eleran ti tu eran re le bayi ni baba Adedibu se ku nijo kan ni okan wo na e wo ye eyan ti baba Adedibu ti promise iwo lo se senator ni ehin Oyo South lodun tin bo Iwo lo se councilor Iwo lo se rep lo nlo o Like o ni be Si amanu local government mo wo le O da gbogbo won si o God Baba na ko Jo ni ku ode Ewo ni o ka mo lo ki lawon eyan mo so leyin iku e Mama mura ale gbogbo oro ko la ma fi pamọ fun yawo eni
gbogbo oro ko la mo fi pamo fun family eni o je lowo eni to je oni nkan jawon eyan mo si mo se duke are lofo ofo nile ofo alejo eri aye tin sele nduniyan yi ta ba foju sunukun wo n to lagbara gba ni ninu n to ya ko mu lakoko do laye toju ara re tile ologun ni kan ki mo nwe o lo so hospital ki won o sayewu ara fun o babalawo oju lasan o di afoju lasan babalawo arun o di afarun babalawo oku o di afunku amete ta won ti salu orun bo wale aye ebon lanla ni won ni ki won o se iku lo kokko dan pe setan ba rubo awon oni re eyan pa ni abi ba won o ba rubo awon oni re eyan pa babalawo ni won o re eyan pa o lowo won de oni sugbon ki won mo ba so won lenu ni arun na bo be wi pe iso lenu bo o ngba ti e se pe won o joko teni to n ba pa won wa gbera lati salu orun bo wa le aye oju lasan nikan nikan lo gbo n lo ba lo rubo orubo lodo babalawo gbogbo nti an ni oru loru at the end of the day amete ta won di orita meta pere won wo salu aye lo kan oluwa ni o se eya balije oluwa ni o se oba kan bayawo e soro ninu palace oluwa ni o se eya balije onba tage ni ku ba wole oba fun oba lorun ere ni awada ni oba subulule oku ani e gba wa o ariku eleiri o iru ku kin lele iru iku eleyi e se ku oju lasan o boya won ti an jo ndu oba lopa o ei kabiyesi olodumare oju lasan in lo wole ti oba to pa oba ko si nkan kan ke se ke oju lasan ni ko si nkan kan to ko se ni to se ninu ku ti ma pa yan 78% to 90% e ni ki se amuwa olohun eni ki si se pe won fi se eyan afofa lopo ju nbe arun na tun meni kan oda mole yan ba tun pariwo arun kaakiri interning for mass atun ti de pi atin de won ni ki lo pa won ni arun tin se lati jo ini o arun lo pa o je re nikan ko ku ki won pe oju lasen ni ku re ri